Ase mamingo. Rendo mafo. Oyoma. Ase mamingo na go tahu. Igwe na amino. Ugbe amo mo shari mi yanene na. Obi wa be ruteme. Kotira be na o fero si gege na. Obi wa be ruteme. Nila tubo bueno ke mi go mo meto me. Obi ro wa ko bo ni mi yare fun la di ruti kele. Obi wa ko mi go mo zeri. Omo na ese gege na. Oda wa jo mo. Urhobo ni mi ka ya mo shari na wo kofi. Ogbono kikigo igwe ku ogbono tubo ni go na na Urhobo ni mi ka ya mo shari na. Omo ọsẹ wẹ ike gbósà mọ fún mi mo dábì mi túbọ̀ mlẹ̀ òkú kiri kéèké wọ́ kémẹ̀ wọ́n ti ní kìnìún kí ó wẹ̀ àyè tó dàtà sọ̀kì náà wà náà yẹ́ mẹ́jì tí ó yẹ gbèrè bí ní lórí ìfomi fọ́ wọ̀ kéjà ìfomi fọ́ wọ̀ kéjà ìfomi fọ́ wọ̀ kéjà ni wọ́n ti dé kéèké ọmọlẹ́ òfin tó dàtà sàmì wà náà bọ̀ tí mi lóko kiri kéèké ọmọlẹ́ ìkéèké wọ́n bí mẹ́sà ànúkè náà yóò máa nọ fìlà ọjọ́ àìdùn ọmọlẹ́ Oyo bi gege hini na ko yi mamero wo ke wo hini go meni gege ru na oyo mana o gbo ni oyo lo ya mo ta ti won lo lo ya won no ta ke o ka je oyo wo je no ta ri kire gege no no ta ati ma mo gege biko ayosha mewo kemo ka se ka so we aji biko ayosha mewo kemo biko mi rewo wọ́n yẹ ní ẹ̀dùnmọ́ fún un àti jẹ́ mi sọ̀rọ̀.